Aṣíwájú ọba ilẹ̀ Yorùbá. Kábíyèsí aláàfin. Kábíyèsí ọba ọ̀pọ̀lọpọ̀. Ó ń bá bọ́ọ̀lù ṣá. Òde wo ṣe. Ojú wọn gbọ́kọ̀ lé lórí. Ìgbà tó ọ̀rọ̀ sẹ́yìn. Ta ló mú ọbẹ̀? Ta lẹ́ni tí? Ìwẹ̀fà lọ́mọ gbogbo horohoro tí ń bẹ́nu àfin. Ṣé bá mi yé yín? Tó bá jẹ́ pé bàbá ọ̀nà ẹ̀fà. Ó ṣe ẹ̀fà bá ń bẹ́ńbẹ́. Bẹ́ńbì. Ṣé bá mi yé yín? Bẹ́ńbì rẹ̀. Ọkọ̀ tí wọ́n ń gbé bàjẹ́ àwọn ọmọ gbọ́kọ̀ fún wa. Mo rò pé mo ti wí ẹ gbọ́. Ẹnìkan náà ni ó ṣàṣàjù sí rẹ̀. Ọyẹ́ ìṣòwòtò rẹ̀ àwọn olè. Àgbẹ̀ bá ti gbọ́dọ̀ kó padà. Títọ̀ yọ lẹ́gbàdókè.